Ìkòròdú ọ̀gá o, Ìkòròdú ọ̀gá o, ẹ tẹ̀lé mi ká lọ sí Ìkòròdú ọ̀gá o. Ìbà fún Elédùmarè ọba kọ́dá ayé o, ìbà fún Elédùmarè ọba bẹ̀bẹ̀ títí ń bẹ káyé ó tó máa bẹ, Ọlọ́run ọba wákàtí ọba ọjọ́, ọba ònìní tó ní gbogbo òde ọ̀run. Lónìí mo rí ibà lọ́dọ̀ rẹ Ọlọ́run ọba kí n tó máa lọ, torí ta ni mo ṣe wá gbàgede yìí ná. Ìyáàfin Ìdòwú Ṣítà mo ní òun máa ń gbóhùn ẹnu mi. Ìyáàfin Hafsat Ṣítà tí ń ṣọjọ́ ìbí lónìí mo wá kí. Ọmọ Ìkòròdú ọ̀gá tí ń ṣọjọ́ ìbí lónìí mo wá kí. Mo wá bá relé bàbá rẹ tó bí ẹ lọ́mọ ká lọ rèé kíkú ọdún. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe ó oníṣọdún ìbànújẹ́ lágbára Elédùmarè ọba mo lóhun gbogbo tó ń pa ọ́ lẹ́rìn màmá nípa ọ́ lẹ́kún. Àbùkù nìkan Ọlọ́run ọba ò ní jẹ́ òtẹ́ lágbára Elédùmarè ọba. Ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí sí lọ́lá Elédùmarè ò ní ramáyé. Ó ti bá wọn jáwé pẹ́pẹ́ ó ti dandan kó o pẹ́ láyé. Ó ti bá wọn jáwé tẹ̀tẹ̀ ó tẹ̀lẹ̀ yìí pẹ́ lọ́jọ́ nǹkan yẹ̀yẹ́ àwọn ọmọ rẹ̀ wọ́n máa nífi ẹ̀ṣà wá ti lágbára Elédùmarè ọba. Ìyáàfin Ìdòwú Ṣítà mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pójú ẹ̀ sọ́rọ́dún ọ̀pọ̀ lẹ́jọ́ ṣe kékeré tí wọn ò sí láàyè mọ́. Ọ̀pọ̀ ń bẹ lọ́sibítù tí wọn ò lè dìde òfin hàn wọ́n òfin dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba táyé rọ̀ bí agogo ni. Ọmọ Ìkòròdú ọ̀gá ilé ti yá o. Ìyáàfin Ìdòwú ilé ti yá mo fẹ́ bẹ́ẹ̀ délé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan ṣe bí Ìkòròdú ọ̀gá ní ṣe lé àwọn bàbá rẹ̀. Ọmọ Ìkòròdú ọ̀gá máa ń gbóhùn ẹnu mi. Ìyá mi Hafsat máa ń gbọ́ bí wọ́n ṣe ń koríki lé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ní ìṣọjọ́ ìbí lónìí mo wá kí. Ọmọ orí ìwọ máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó rò bí ìrìnrìn ni wọ́n ń koríki àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ará àmàlẹ̀ ọmọ afẹlẹ̀jà ni wọ́n ń foríkì àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tó rò bí ìrìn bí ogún bí ọgbọ̀n láyà ń bẹ nílé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ṣé bí iṣu mẹ́jà ní ti Ìkòròdú wọn ta méjì wọn jẹ méjì, ṣé bó ṣẹ̀lúkú ni wọ́n fi méjì tó kù bọ̀ nílé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe ó oníṣọdún ìbànújẹ́ lágbára Elédùmarè ọba mo lóhun gbogbo tó wá ń pa ọ́ lẹ́rìn màmá nípa ọ́ lẹ́kún. Àbùkù nìkan Ọlọ́run ọba ò ní jẹ́ òtẹ́ lágbára Elédùmarè ọba. Gbogbo ẹgbẹ́ bí ológo náà ní kí ẹ náà ní tẹ́ náà ní bá ẹ délé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣú. Àtẹ́lẹsẹ̀ nítẹ̀nà òjòjò níṣòwò kọ́ máa lè náà jà kókókó làárọ̀ tá lè lágbára Elédùmarè ò ní rámáyé. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe lágbára Elédùmarè ọba.